Ọlọ́run gbọ́dọ̀ ni tí ó sọ̀rọ̀ ìwé àgbà báyìí, àwọn ti kọ́ lára àti wẹ́nìkan wà ní tí ó wà ní kìnnìkan bá lọ́wọ́.
ama ka sanu ka sinu ka ko ko ba ba se tinu ka lati se tinu wa ya ti mo se sinu o ati ya la ko wa wo ye wa je 50000 mo ni mo so en ta la si mo wa se ro ni 1000 pada si emi wa ya 50000 pa wa ya 50000 ro pe wa ya ta e be 33 million o so wa ya 50000 o bo e ko la gbaraju o so wa ya 50000 wa ya ah ya mo di phone sa kan ti ah lo ri ta na da alaja sifawu alaja sifawu ko mo ta wa ya gbalo lowo yi Olorun ni se ni owo ba lo ko. Olorun ni se lo ba je. Amen. Amen. O ri do mo ti o poja lori re. Amen. A je to mo agbe a je to mo agbe wa sha na ka si. Ran ya lowo en na ka si a je a se fa o. En a yo ko bo lai re. Naam. Ko yo a fa yi. Nara ya ilo to mo na. Ewa kila wi Agba Agba wo badan ba Emi e ba ka si tele fe ko le mi ba duro pe ra si ka si O ya e ma bi je ba ka si ba Ni bo ta fun ra Ni ke ra si ka si Emi lo wa fun ka si be o Ka si be o Ani ka si ba Eni ba be se transfer ko no bo Ta lo le bo Godmother Ma be se transfer Godmother Ah Godmother Pe Godmother wa Godmother, baba pe won wa Godmother e ma bo e mi o gbe lowo yi